الأكبر توهيا ونقليت السناي على مالك أمير الحولياي عاشق على آجي محمد جامع شمس الدين بوللا همس ككو ولو ياسو على مقام بلغ مقام قبقب مقام أبو فسار كتيد رضى الله عنه لا إله إلا الله محمد رسول الله عشي جامع سماني بوللا هو طريق جامع نسايا بوللا ẹran kunu kunu òun ló ń pakun jẹ igi ta bá fojú rẹ náà òun ló ń wòlù nípa àfojúdi kò má dáhùn kankan òkúta tọmọ lẹ́kọ̀ọ́ sílẹ̀ níjọ́sí ara mi àtùpàtẹ ni ó tọmọlẹ̀ níjọ́sí ara mi òkúta tọmọ lẹ́kọ̀ọ́ sílẹ̀ ló padà dígun ilé àtùpà tẹni ó tànmọlẹ níjọ sí ara mi ló padà dì mọlẹ táyé fi ń pariwo torí kù já àmì ònà ṣáyà bùlàlà tó gbàyè kan láìláì lálá ohun muhammadu rasulallah àṣe ìjàmì ṣàmánì bùlàlà húwà torí kù jàmì ọ̀nà ṣáyà bùlàlà bẹ́ẹ̀ òmìnirin ṣe bẹ́ẹ̀ ń gbóhùn erin tẹ́ ò mọ̀ ṣàṣe bẹ́ẹ̀ ń jíyọ lọ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ò mọ̀ wá ṣe bẹ́ẹ̀ ń gbọ́ bùlàlà àjànà kú kọjá mo rí nǹkan firi kẹ́fí tẹ̀gàn kú ò kẹ́tún fi tẹ́gàn sí i tẹ́rìn bá ń bọ̀ ẹ ò gbà pé rìn bọ̀ ó ìtàkùn tó ní kẹ́rìn máa wọ́dọ̀ wà láìtàláì erin àwọ̀ pa ni láìláà ìlọ́lá o muhammadu rasulallah aṣèkì jami ṣàmánì bùlàlà huwa torí kù jami ọ̀nà ṣáyà bùlàlà ayé lókun ènìyàn máa lọ sá ìgbà kan lọ ìgbà kan máa ń bọ o ẹnìkan ò lò lé ayé gbò ọba mẹ́wàá ìgbà mẹ́wàá sani ìgbà ta wà nínú ẹ̀ ti ṣe hùbùlàlà ló bí torí kù jami ọ̀nà ṣáyà bùlàlà tó gbàyè kan láìláà ìlọ́lá ohun muhammadu rasulallah àṣeyí jami ṣàmánì bùlàlà huwa torí kù jami ọ̀nà ṣáyà bùlàlà yasiru jami bùlàlà yarawa halvaru tazalma gama ṣeyigu jami siro ha manu rabi lalvaru jala jagalala siri karama ṣeyigu bùlàlà láìláà ìlọ́lá muhammadu rasulallah aṣeyí jami ṣàmánì bùlàlà huwa torí kù jami ọ̀nà ṣáyà bùlàlà ìmọ̀lẹ̀ ṣeyí bùlàlà òun ló ń tàn kárí ayé yìí ìmọ̀lẹ̀ ṣeyí bùlàlà òun nítorí kù jami ọ̀nà ṣáyà bùlàlà ìgbà tí ó ń bọ̀ yìí o
igba se u jami bulala lobi tori ku jami una saya bulala to gba ikan la ilaha illallah muhammadu rasulallah hashek jami usamani bulala huwa tori ku jami una saya bulala nuru jamihu samushudini waruhu lai robi karama sheikhu jamihu samusu samani bulala la ilaha illallah muhammadu rasulallah hasheki jamihu samani bulala huwa toriku jamihu nasaya bulala jamihu samani sheikhu jamihu samshudini bulala ha musa kokwala uyasu almagambala kumakoma gab gab bakoma abu vasarikati damarku amilor aliyai radiyallahu ahani okuta toma le yin ko sile njo si o pada digun le imale atupa ti baba ntan te so yi pe ko tan kankan un lo pada di mole ti gbugba aye ngbo kaki ton ri kakiri aye o sheu jamiu samani bulala jannab madasa jamiu nasaya bulala.